Ìgbà nìkan tó nínú rẹ̀ tó níwà rẹ̀ Ọláfúnkẹ́ ẹ̀jẹ̀ ń kí. Ọláfúnkẹ́ Ayakúyẹmí Ọláfúnkẹ́ Ayakúyẹmí tí sọjọ́ bí lè ní ó nínú rẹ̀ ó níwà rẹ̀ èmi ìgbà nìkan tó nínú rẹ̀ tó níwà rẹ̀ Ọláfúnkẹ́ ẹ̀jẹ̀ ń kí. Ìyá Bọ́sì ìyá Àmínà ìyá Fátímà onínúure oníwàre ẹ̀jẹ̀ ń kí. Àjíkẹ́ lèmi jẹ́ o ìwọ́n nílé bàbá mi olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ nítorí Ọláfúnkẹ́ mo ṣe wá. Ọláfúnkẹ́ Ayakúyẹ màmá Quadri màmá Àmínà màmá Fátímà bébí tí sọjọ́ ọ̀bìlẹ̀ ní kórìjẹ́ ìpẹ́ láyé. Happy birthday to you o Ọláfúnkẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ṣe. O ní báwọn sọdún ìbànújẹ́. O nírògùn àkáwọ́ lórí ìfẹsẹ̀jẹrẹ nílé ayé tirẹ̀. Ọdọọdún ní sọ́ńpẹ̀rùwé o ọdọọdún lèrú wá wà o ọdọọdún ló mọ̀ wà ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń rọ̀wùsá ọdọọdún là ń rọ̀mọ̀bì lórí àtẹ. Ọláfúnkẹ́ ọdọọdún ló mọ̀ wà o ẹni lè sí kò ní jẹ́ tiẹ̀ lágbára Elédùmarè ọba tó dá ẹ wọlé ayé. Ọláfúnkẹ́ o oníròhùn gbé sọnù bí ò ṣe bí ọmọ ìbànújẹ́ oníwọlé tọ̀ ẹ wá. Ẹrù tàbí ọmọ kì í báwọn tú o ayé òní gbé ká ẹ mọ́ni láṣẹ Elédùmarè ọba tó dá ẹ wálé ayé. O ní sunkún lórí ọkọ o ní sunkún lórí ọmọ o ní dohun àná kiri bí ẹni tí ó lọ́jà láṣẹ Elédùmarè ọba tó dá ẹ wálé ayé. O ní fàìsàn ló gbà. Ọláfúnkẹ́ mo bá ẹ lóye mo pè ẹ́ lórúkọ orúkọ là ń pọba aládé. Ọláfúnkẹ́ mo ní kó o gbó kó o tọ́ kó o gbó bí àwọn àgbà kan tó fọmọ owó sagbára oyè ọjọ́ kìíní lé bàbá wọn. Ó wá di ilé bàbá rẹ̀ Ìjẹ̀bú nílé o Ìjẹ̀bú nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọmọ eré nìwà. Ọmọ anísúlé màmá lọ́bẹ ọ̀bẹ tí ń bẹ́ ń lò kúkú mọ́lé bàbá wọn. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè kúkọ tó mọ bẹ́ẹ̀ sè òkúkú sílé. Ẹ̀yin lọ́ máa di ẹ̀bà lókun wọ́n kò lélẹ̀ ara orokun ara ọ̀rọ̀ adìyẹ. Ọmọ mọ̀rẹ́yẹ màmá roko mo roko ẹ̀yẹ màá ti lọ. Iṣu mẹ́fà ní sí Ìjẹ̀bú méjì jíjẹ méjì títà méjì yòókù lẹ fi bọ̀rùsá tí ò léyìn ilé bàbá tó bí ọlọ́mọ o. Ẹ̀yin lọmọ onígbò máwọ̀ àdòdì tí wọ́n gbọ́wọ́ yóò dé wọn ọbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Bàbá fínúfínúwò dọ́là kó òyìnbó tó dé òyìnbó tó wá dé owó ọ̀hún tún pọ̀ sí mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ọláfúnkẹ́ mo ní gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Òṣàdé ń dàbí onílé mi ọ̀hún o ló fi jẹ́ wípé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó. Ọláfúnkẹ́ ọdún ayọ̀ lọ́mọ ṣe o nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ láṣẹ Elédùmarè ọba tó dá wálé ayé àṣẹ yìí ṣàmọ́dún o ọdún ayọ̀ lọ́mọ ṣe.